ní ṣubú Alhaji Pasuma. Ní ṣubú o. Gbogbo tí n bá ń pè ní ṣubú bó ti lè kó rí kọ́lọ̀ mi máa ń fa ìṣubú sí ni. Ìṣubú ni. Èyí ò ti gbé tọ́kọ́ tó mọ̀ fún òun gbàgbá kò. ní rí fọwọ́ kàn. ní rí fọwọ́ kàn. Ó sì ti pa ni. Ó gbà lókè ká ní. Ní Nàìjíríà yìí. Ní Nàìjíríà táwa yìí. Ní láti sọ Yorùbá. Láti sọ Yorùbá. Kò sí ẹni náà. Kò sí ẹni náà. Ó sọ ọmọ náà. Number one. Number one ni. Pẹ̀sẹ̀ wọn dọ̀dọ̀ rẹ nìsí. Padà. Níbi dùn gan. Bá dùn gan. Wọ́n lè wèrè ní o. Ìjà wèrè gan. Irú mi ni. Irú àwọn àpá wa ni Alhaji Saheed Òṣùpá. Tó bá bẹ jà ájà. Tó bá bọ́jà ájà. Èyí báyẹn ń sọ̀rọ̀ ẹ sọ̀tà. Ẹ báyẹn ń sọ̀rọ̀ ẹ kó tún sọ̀tà. Tí n bá ń sọ̀tà lọ́wọ́. Tí n bá ń sọ̀tà lọ́wọ́. Ń sọ̀tà ni. Ń sọ̀tà ni. Tí n bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Tí n bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé sọ̀rọ̀ ẹni. Ó dúró pa ni. Ẹ̀kọ́ dá lójú. Ẹ̀kọ́ dá wọn lójú púpọ̀. Ọ̀nà tó mọ̀ torí bí tó ń kọrin kojú òní tó ṣe ayé. Ọlọ́run máa nàbí ó lè dúró ní tìkára pé tó bá bí ọ ní kó wá. Wọ́n lè fèsì. Kò sẹ́ni tó lè fèsì. Kò sọ́mọ náà. Mi yóò ti kọ́ ẹ̀kọ́ yẹn ní ẹ̀fúùlù síbẹ̀. Kí ni ẹ̀ búlù síbẹ̀ ni? Ìmọ̀gà tí mò ń kì ìmọ̀gà tí mò ń yìn tó ń gé mo fìdẹ̀ torí irú mo ṣe rí nìyẹn. Irú báwọn bá wa ti rí nìyẹn. Mi ń bẹ̀rù. Àwọn àbẹ̀rẹ̀ bẹ̀rù. Lọ́jọ́ tí mo ti dé ayé wàlá sórí ilá wà mo fi lọ́jọ́ tí mo lè sùn báyìí nípa sí àyà mi ò járí pé ìmọ̀ ẹ̀ tó ya. Àfọ́mẹ́. Ìmọ̀ ṣe. Mo máa láìkì pọ́blẹ́mù ṣẹlẹ̀ because mo gé pọ́blẹ́mù náà ni mo ń jáwé láyà. Ẹjọ́ tó kẹ̀kẹ́ ṣẹlẹ̀ káwọn bí àtúwà nú ẹ̀ àpáyà kankan mọ́. Nígbà bẹ́ẹ̀ náà ló ti dé yìí. Àjọmọ̀jà lọ. Àjọmọ̀ pé kò sí nǹkan mọ́ nìyẹn. Ṣẹ́gẹ̀tẹ̀ ẹni tó bá ń fẹ́ sinmi jù tí ò mọ bèrè fún wàhálà nínú ẹ̀mí ẹ̀ lójú wàhálà bá di asálọ. Ẹni máa ń fẹ́ sinmi jù tí ò máa bèrè wàhálà nínú ẹ̀mí ẹ̀ níjọ́ tí wàhálà bá di asálọ ni ẹ̀. Bẹ́ẹ̀ni gbogbo nǹkan tẹ́tà irú èèyàn tí. Ìwé ìyẹn bá ní wọn Saheed Òṣùpá jẹ́ Daniel. Wọ́n láìkì bẹ́ẹ̀ tí wọ́n jọ ń wà nísìnyí. Àwọn àbá wọn nífẹ̀ẹ́ sí méjì àti wọ́n sì dọ̀wà nísìnyí. Wọ́n fẹ́ràn ara yìí. Àwọn àjọ nífẹ̀ẹ́ ara yín. Bí ìlú ọmọdé pọ̀. Ọlọ́run jẹ́ kí orí náà wáyé láàrin àwọn aláàfáà ni. Ọlọ́njọ́ máa wáyé láàrin àwọn aláàfáà náà. A máa fẹ́ràn ara wa. Ẹnìkan wọ̀ ní máa bínú ẹnìkejì ẹ̀ ẹni tí ẹ̀kọ́ rẹ̀ ò tó tẹnìkejì máa ń bínú. Ẹni tó kọ oyò tó tẹnìkejì ní máa ń bínú ẹnìkejì ẹ̀. Tí bá strong lẹ́kọ̀ọ́. Náà bá strong lẹ́kọ̀ọ́. Kò ní bínú yẹn. Kò ní bínú èèyàn. Mo fẹ́ bínú ẹ̀ sí. O ní tó ní. Mo ní tí bẹ́lá rẹ̀ tó ní. Jábọ́ sí fìdí. Lábọ̀ sí bíìdì. Láìdò tó bá wá sábò gan bó ṣe dé báyìí. Abẹ́ ṣe kí. Abẹ́rẹ́ sí kí wọn. Ẹ̀kọ́ orin rẹ̀. Kọrin wọn. Òun náà gbọ́ máìkì. Àwọn náà gba máìkì. Kọrin. Wọ́n kọrin yín. Nínú mi wá dùn. Náà àbá wa dùn. Yes. Yes. Ìtàn pè ní pé nǹkan papọ̀ ni. Èyí tí wọ́n ń pè ní pé nǹkan papọ̀ nìyẹn. Ọba tó so yín pọ̀ kò ní tú yín. Ọba tó so yín pọ̀ kò ní tú yín kọ́ mẹ́lẹ́ láyé o. Mo ti sẹ́yìn dínú kalẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kí ní ìṣesí àbí owó mi kẹ́ ẹ gbọ́ kí ti. Àbá wa wọ́n tù. Ó dábò ìlú ìjọba náà. Màmá tó bírù Paso, ó lórí parí, ó máa fẹ̀yẹ fún ó sórí eré lẹ́yìn àwọn ànábì Khadija. Tìtàn sọ nípa àwọn Paso lókolówó Khadija. Pé màmá mi ní màmá tó bírù Paso, ó lórí parí, ó máa fẹ̀yẹ fún ó máa fẹ̀yẹ sórí eré lẹ́yìn àwọn ànábì Khadija. Tìtàn sọ nípa àwọn Paso lókolówó Khadija. Pé màmá mi ní. Maya wana pia la bikoju mama Mosebia kole dabie ni bimulowa Kuja pamoja kwa fuku kole mialo Kada kanija ya la bimaloko mase Kosendu wala tundu pe Pekuna ilo Mama tobiru paso Mama tobiru paso Mama feye fuma Soli Senya wanda bizabija Soni pa wọn Paso lókolówó Khadija. Inú ẹ̀kọ́ tó fòye káyé, alábìrin Paso, ọkùnrin mẹ́ta sí Khadija. Sìkẹ́rì kò lè pè ibi ọba dé ajé ayé máa. Pé màmá mi lè, wọ́n á di fẹ́rù morúkọ yẹn. Fún pilẹ̀ bàná, àwọn tó sọ Khadija torí Paso, náà ń bá wọn kọ̀ náà.
Paso olórí parí ọmọ fẹ̀yìn fún sórí ẹ̀yìn àwọn Khadija ìtàsọ nípa àwọn Paso lọ́pọ̀lọpọ̀ Khadija pé màmá mi ní èyí ká tó lóhùn àmì bẹ́ẹ̀ni gẹ́lẹ́ màmá ọ̀rẹ́ ṣiṣẹ́ ní gbogbo gbà àtọwọ́ Paso tó yẹ ṣàdúrà bọ́ pàdé rẹ̀ ó ti gbà nìyẹn mélòó la fẹ́ sọ nínú oko ó tọwọ́ ẹ̀dìyẹ Khadija ó máa fi ọkùnrin ìtọ́ àsìkò yìí alábí sálẹ̀ kọ́ ike màmá wa kẹ́yìn wọn bí wọ́n jẹ́ àtọ́bí ó Paso olórí parí ọmọ fẹ̀yìn fún àwọn sọ́ni lẹ́yìn àwọn ànábì Khadija sọ nípa àwọn Paso lọ́wọ́ Khadija pé màmá mi ní ọmọ àgbáyé ló sì yẹ kí wọ́n máa bá ẹbí kékeré ẹ̀ mọ̀ sọ́kà tí wọ́n lè jẹ́ ọ̀hún tó bí. Ló sì yẹ kí wọ́n máa bá ẹbí kékeré ẹ̀ mọ̀ sọ́kà tí wọ́n lè jẹ́ ọ̀hún tó bí. Lẹ́yìn tí màlẹ́ ti tàn kó má padà kó má Paso ti wà lókè náà kó má padà jábọ́ má o ti ń wí o ti ń dùn kó má kóró létí aráyé ọmọ ìyàwó ànábì kó má kọlá kùnà àmì. Ló sì yẹ má fi Paso bá ẹbí kékeré ẹ̀ mọ̀ sọ́kà tí wọ́n lè jẹ́ ọ̀hún tó bí. Òkìkí wà pẹ̀lú ọ̀la ọdún ní ẹ̀rí bàbá gbàlagbà sí ohun gbọ́ Paso ọmọdé ohun gbọ́ kó fẹ́ bí kí wọ́n lò lóhùn ìwà rẹ̀ ṣàdúrà fún ẹ̀ aládé bàbá mi ti fi àmàlà bàbá tó sọ̀rọ̀ àgbáyé ló sì yẹ má fi kú bàbá báyà fi wọ́n sọ pé kí wọ́n lè dé ohun tó bí. Sálẹ̀ fún ike Khadija màmá rẹ̀ tó tọ́jú ọmọ Khadija màmá rẹ̀ tó tọ́jú ọmọ Khadija màmá rẹ̀ tó tọ́jú ọmọ Síkú Alábí màmá rẹ̀ tó tọ́jú ọmọ. Aláwọ̀ fún yín lálùbáńkà. Kò sí ìgbà tí a dá sọ bá ilẹ̀ bí wọ́n. èyí tó dáa jù náà ni ẹgbẹ́ ẹ̀ láti tẹ̀lé ẹni tí ó mọ̀nà. Èyí tó dáa jù náà ni kéèyàn ti tẹ̀lé ẹni tó mọ̀nà. alájọ ọ̀tún ọlá ẹni jábọ̀. Alájọ ọ̀tún ọlá ẹni jábọ̀ láyé. ẹni ṣòfò. Ẹni ṣòfò. àṣì à ń gbé wọn jáde. Àwọn àbá ń gbé wọn àwọn sì jáde ní. À ń gbé wọn jáde ní. ẹnìkan ọgẹ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ìyàn ó lè mú yàn má sọ ìyàn lọ. Ó lè mú yàn má sọ̀rọ̀ mẹ́ ní ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí lè mú yàn má sọ̀rọ̀ mẹ́. ó lè dá ẹ̀ padà. Ó lè dá yàn padà. ó fẹ́ lómi lẹ́yìn onímọ̀ kó òun ni wọ́n yàn tó kó wú ọlá rẹ̀. Ó gbádùn bí ìlẹ́yìn òní mà pọ̀ ni wọ́n yàn kó wá wọ́ ọlá rẹ̀. wọ́n lè ní ọmọdé àmọ́ ní ìyá àmì àwọn aráńgbé yẹn léke gbani kò ní jẹ́ kí ẹ̀rọ láyé yóò bẹ́ẹ̀ àtẹ̀mùtẹ̀ lọ́wọ́ ọjà nígbà sọ́fẹ̀lì dígàlì amárè ilénu lọ́wọ́ Ọ̀yà lọ́wọ́. yóò àwọn gbà Wọ́n máa gbà. Oníwó. Oníwó. wọ́n máa ń fi dígà wọlé ní Wọ́n fi dígà wọlé ní oníwó Oníwó. òun ló mọ̀ wọ́ Ọgbọ́n òun ló mọ̀ wọ́. òun ló mọ ìwọ Òun ló mọ ìwọ. ẹ́ Jẹ́ríkò wọ́n lágbàá gan Empire. bẹ́ẹ̀ ṣe náwó fún yẹn. Ẹ̀sìn náà bá bá ọ tù. mo bá gbẹ̀rọ bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé máa fẹ́ bẹ́ẹ̀. Àwọn gbogbo àgbáyé kọ́ bẹ̀rẹ̀ sí fẹ́ yín bẹ́ẹ̀. àwọn nọ́mbà 1 náà ní lórílẹ̀‐èdè yìí lónìí. Orílẹ̀-èdè yìí ló ní àwọn nọ́mbà wà náà rèé. lónìí Lónìí yìí, tọ́lọ̀ ń gbé fún tọ́lọ̀ ń gbé fún àwọn náà rèé. ọlọ́run ní ìbàjẹ́. Ọlọ́run ní jẹ́ ìbàjẹ́ o. ẹnu bí àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. Oníṣẹ́ ńlá. àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. Oníṣẹ́ ńlá. ọlọ́run dákun mọ́mọ́ pàtàkì òun. Àsàlátù f'oníṣẹ́ ńlá. Àsàlátù f'oníṣẹ́ ńlá. Àsàlátù f'oníṣẹ́ ńlá. Ọlọ́run dákun mọ́mọ́ pàlàbí o. Àsàlátù f'oníṣẹ́ ńlá. ọlọ́run dákun mọ́mọ́ Pàlàbí o. Àsàlátù f'oníṣẹ́ ńlá. ọlọ́run dákun mọ́ bàrà wọ ẹ jẹ́. Àsàlátù f'oníṣẹ́ ńlá. dákun mọ́mọ́ bàrà wọ jẹ́. Àsàlátù f'oníṣẹ́ ńlá. ìràwọ̀ náà lọ́mọdé ó bàjẹ́. Àmín. ó máa pọ̀ sí. Ó máa pọ̀ sí. ìpadà sọ́dọ̀ ọlọ́run mọ̀mọ́. Padà sọ́dọ̀ Ọlọ́run mẹ́mẹ́. mọ̀mọ́ náà padà sọ́dọ̀ ọlọ́run. Màmá náà padà sọ́dọ̀ Ọlọ́run. ọlọ́run lọ nìkan. Ọlọ́run ò lọ́bi kankan o. ọlọ́run fi yín lẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ fi Àmín. ọlọ́run wọlé àpò fẹ́ràn àmọ́ yín. Ọlọ́run wọlé apẹ́ fẹ́ràn màmá
tó bí yín ọlọ́mọ fi yín lẹ̀ o ọlọ́mọ fi yín lẹ̀ má dáná àdánwò fún yín ẹgbẹ́ ẹ máa ga sí ọlọ́jọ́ ẹ máa ga sí. ọjọ́ bíi ní mọ̀tà bíi ti ìlú lọ́wọ́ Inshallah. Ẹnìkan lọ ṣe yẹn náà kalẹ̀ wá. Ẹ máa ṣe lọ bẹ́ẹ̀. Ẹ máa ṣe lọ bẹ́ẹ̀. Ìyẹn máa ń ṣe ìdímọ̀ àwọn tó ṣe ṣáájú. Ìyẹn máa ń ṣe ìdímọ̀ àwọn tó ṣe ṣáájú ni. Ìyẹn náà fi ṣoríire. Ọjọ́ náà kò ní jọ kú. Ọjọ́ náà ní jọjọ kú yín. Ọlọ́run fi yín lẹ̀. Ẹ máa wà dáadáa. Ọlọ́gbọ́ ọlọ́run. Ọlọ́run ọlọ́run. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú. Tàbá. Ọlọ́run máa dúró tì yín. Ọlọ́run pẹ̀lú yín. Alhaji wa Suleiman. Ọmọ ìyá dáadáa. Wọ́n dó tẹ̀gbọ́n wọn. Nígbà táwọn bá wà ní haram. Bàbá mi ṣàdúrà. Ẹ̀gbọ́n mi. Ọlọ́njọ́. Wọ́n jẹ́ kó jábọ́. Àfáàbùwà pẹ̀lú ọkọ̀ ọlọ́run. Ẹ̀ṣẹ̀ nǹkan kan mi lẹ́yìn ẹ̀. Alhaji wa ọ̀tún. Alhaji wa Suleiman. Wọ́n tàbí Alhaji wa Pasuma wọlé. Wọ́n kó kalẹ̀ nísìnyí. Wọ́n kó kalẹ̀. Wọ́n fẹ́ràn yín púpọ̀. Wọ́n wá sọ́dọ̀ àwọn àfáà ńlọrin. Njọ́ Àlàmísì ni. Wọ́n ṣe wá sí. Paso. Ṣàdúrà fún wọn. Wọ́n bàjẹ́ fún wọn. Àwọn gẹ́gẹ́ mọ̀ láti dára wọn. Wọ́n ti tara wọn. Ẹ̀yin tẹ́ wọ́n láti bàálù náà wà. Ẹ̀wọ̀ bàálù wa. Ẹ̀ tẹ́ lọ sí ẹ̀rọ paso. Paso. Ẹjọ́ tó ọlọ́ọ̀ bá ṣàtọ̀ wọlé. Paso yìí sá, ó ti wọnú ẹ̀mí. Ti wọnú ẹ̀mí yín púpọ̀. Eléyìí ibú yòó ní láìkí. Eléyìí ibú ayé ni ò ní nífẹ̀ẹ́ yín. Ẹ dá púpọ̀. Ẹ tún wá gbó. Ẹ tún wá gbó. Ìgbẹ́ ti wà láti jẹ́ gbójú mọ̀ yín o. Ẹ ti wà láti gbà yẹn náà. Òun náà lẹ́wà dì sí. Dì sí. Ẹ yàtọ̀ sí. Àdíjẹ́ rẹ̀ bọ̀. Kí n kó jọba kéré. Bí ọbẹ̀ rí kéré. Ọlọ́run ní jáwá yín tì. Ọlọ́run ní jáwá yín tì. Èrè ìyá kàmá sálámù. Àwa sálámà lónìí ni. A sì ń bọ̀ wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Agbára Ọlọ́run. Ọmọ káyé sàfihàn. Ẹgbẹ̀rún ẹnìkan ẹ̀ ti ń pè mí promota Paso tó kí ni èyí tẹ̀ rí ẹnìkan ló tẹ̀lé sí mi ní wọn aláàbẹ̀ ọmọ sẹ́jẹ̀ sí mi. Ọmọ sẹ́jẹ̀ sí wa mọ́. Ṣé àwọn àtòrí àwọn ilé ìdákẹ́ ní sìn? Àtòrí àwọn ilé ìwé ní ṣe. O lè sọ pé kí n má ṣe tó bá fẹ́. O lè sọ pé mo ṣe ń tọ́ ọ bá fẹ́. Káníṣẹ́ náà ni mò ń ṣe. Ọba tí ó dá mi, ó mọ̀ pé ní òní wù mí wọ̀ ìmọ̀ mọ̀. Ó mọ̀. Pèntásí kí n kìyàn kí n ṣàdúrà fún kó wá jẹ́ tí ń kọrin kí n tiẹ̀. Tí mo sàdúrà fún Kìrìsìtẹ́nì kí ló ṣe? Kí ló ṣe? Tá a bá sàdúrà fún Kìrìsìtẹ́nì gan kí ló ṣe? Sọ́nà mi ni. Sọ́nà wa ni. Sọ nílẹ̀ mi lọ́dọ̀ tó fi mi sí. Sọ ní iná kan lọ́nà tó fi wá sí ni. Ó ní náà. Ó ní. Nítorí pé ẹ táyọ̀ fi dá ẹ̀mọ̀ ló ń ṣe. Nítorí pé mi náà ń ṣe. Àwọn tá a jọ wà náà nù. Àjọ wà lẹ́nu. Àdúgbò ni. Ìyàwó tá a jọ wà kí ó máa ní nǹkan iṣu kí má dá sí. Ká má dá sí ni. No. No. Lókàn pẹ̀lú sísí. Kò sí tó kàn wá pẹ̀lú ti yín. Ẹ má bá ti yín. Ẹ má bá ti yín lọ. Àtọ́ tí wàá hápọ̀ pé àtẹ̀wá nílò mi ó ti àá dà. Ó dáa. Yóò sọ àwọn pé promota Paso dẹni. Promota Paso gangan wá ní wálé yìí. Promota yẹn náà gbé mi. Promota yẹn náà pa wà fà. Labib Langaji ló ń ṣe promota fún àná ó dàbí bó ṣe fi náà nù àná lẹ́nu kẹ́sẹ̀ dẹ̀ sí. Àná lẹ́nu kẹ́sẹ̀ dẹ̀ sáà fà. Tí mo ṣe o báyìí. A bá ṣe o báyìí. Ó ju one second lọ. One second lọ. Gbàgbọ́ wọlé báyìí. Gbàgbọ́ wọlé báyìí. Wọ́n ti ní tiẹ̀ náà. Ní ìgbọ́ tó sọ kẹ́lẹ́lẹ̀. Àbọ̀ ògbọ́n tó sọ kẹ́lẹ́lẹ̀. Promota ni mo gbọ́. Promota làwọn afá gbọ́. Ẹgbẹ́ wọlé tẹ̀dí ní ti fún. Wọ́n ṣe báyìí. Yóò agbẹ́rẹ́dì wá. Agbẹ́rẹ́dì wá. Neat. Gbọ́n lọ nìyẹn. Kí ló dé pẹ̀lú kí ẹ wo ogun kan o. Fàwọn ẹ̀rọ ogun nǹkan báyẹn. Àwọn ọmọ tí mo tí ìrákò tá a fi ń ṣe gbogbo ayé wa lọ. Àti tún àti ìrákò táwọn bá ti lù sẹ̀mí ayé wọn bọ̀. Káwọn ọmọ kí ó yọ àwọn ọmọ kí àwọn ọmọ kí ó yọ àwọn lọ sí. Kí ó ju àwọn Àwọn ọmọ sọ́lọ́ ń fi bá lè jámọ̀ ṣe rí náà. Tọ́lọ̀ fi bá ní kí á máa ti rí wọn ni. Kí ló kàn yín pẹ̀lú pé àbí àsì pé ẹnìkan kí ló kàn yín. Kí ló kàn yín bẹ́ẹ̀? Èèyàn tiwa ni. Èèyàn tiwa ni. Àlùmọ́rù máa mọ́ ní àhábà. Ayakumullah. So àwọn táwa sì fẹ́ràn àgbọ̀rọ̀ gbẹ̀fẹ̀ ń pamọ́ á sọ síta náà níbi ìfẹ́. Ó ní ká mú kọ́. Ó ní ká làwọn bá kọ́. Ó ní mo kọ́ wá tán. sí ilé òní náà. Níjẹta. Ilé olókè méje òun ni mo kọ́. Ìgbọ́mọdé ṣeré àgàgà wọn mo ní sórí. Wà ní pátá o. Nǹkan tí mo sọ. Ìgbà bá ń sọ nìyẹn. Ó
ọ̀rọ̀ yìí lágbára gan. lágbára gan. òun ló ní mò ń ṣe promota. ṣe promota sí. bẹ́ẹ̀ ni promota ni wá. promota ni wá o. ẹ máa kọ́ síbẹ̀ promota. ẹ máa kọ́ síbẹ̀. ó kọ́ wọlé pé gbogbo àwọn olóríire tán. ó kọ́ wọlé pé gbogbo àwọn olóríire tán nínú ayé yìí. àwọn ìjọba bá pàdé ara wa dé. bàbá pàdé ara wa dé. àmọ̀mọ̀. àwọn ẹni tí ń jagun ní Facebook. ẹni tí ń jagun ní Facebook. àtẹ̀tẹ̀ tó lè jatilẹ̀ lẹ̀. wọ́n jọra wọn o. wọ́n bá mú ẹ sọ́wọ́. ẹ̀jẹ̀ àgbẹ̀. Ọlọ́run pọ̀ mi láwọn boys. Ọlọ́run pọ̀ àbọ̀ láwọn boys. Gbogbo ohun tí ń jẹ́ boys Nàìjíríà. Nàìjíríà yìí. Kò sí bá àbá dé. Wọ́n mọ̀ tẹ̀lé mi káàkiri. Wọ́n mọ̀ tẹ̀lé àbá káàkiri. Kò síbẹ̀. Kò síbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí kọ́ mọ́. Ìfẹ́ mọ̀. Kò síbẹ̀. Ìjọba àtijọba lẹ́jọ́ tó mọ́pọ̀ yìí. Ìjọba àtijọba pàdé pọ̀. Ìjọba méjì. Ìjọba ti Fújì. Olórin. Ìjọba ti mọ̀. Tí máa gbéjọba tí ìkejì mi ga, ṣé kò dáa ni? Ṣé kò dáa ni? Mẹ́tẹ̀ wọn fi wá tì í, wọ́n fi ní tiwa ó dáa. Ó dáa púpọ̀. Ọlọ́run ní dáyé yín bàjẹ́ o. Ojú yín ò ní fọ́. Àmín. Etí yín ò ní di. Àmín. Ọwọ́ yín ò ní rọ. Àmín. Ẹ ò ní wá tọ́ lẹ́nu. Àmín. Ẹ ṣe bó ti tọ́kẹ̀ mọ́ ṣẹlẹ̀ ya, ṣàlékún ọ̀la yín.